Juno, sọ fún mi. Kí ló dé ìṣe dáadáa ń sùn? Mi ò really like láti máa kàwé, ṣùgbọ́n mo fẹ́ràn láti máa ṣe nǹkan pẹ̀lú ọwọ́ mi. Bẹ́ẹ̀ sọ fáwọn òbí ẹ̀. Wọ́n lè understand. Bàbá ẹ̀ tó gbé wá bíbá ẹ̀, ó yé wọn nìyẹn náà. Ẹlẹ́ẹ̀fẹ́ràn Catherine, kí ló dé tẹ ṣe ń ṣe? Orin lóhùn mi kọ, ọmọ mi ò lè ṣe. Wọ́n tẹni lovely voice. Tó bá jẹ́ yẹn nìkan ni, màá ti blow. Ṣé ẹ̀lẹ́ ẹ̀fà máa rí mechanic? Tọkùnrin náà bá tó bá ti jó lóòótọ́ tó nífẹ̀ẹ́ mi tó kára mọ́ṣẹ́ tó dẹ̀ lákìtìyàn mi ṣe lè fẹ́.